Thank you. Kodwa, I thought you had gone back to your states. Go where? You don't need to go law. Mama, state yi dabayi. Healthcare, top class. Security, I can sleep with my eyes closed. That is why we have to pay our taxes. Federal allocation is insufficient. Hence, the state government has set up Kwara State Internal Revenue Service. It's really good here. Bẹ́ẹ̀ni o, ó dáńgá yín tòótọ́ o. Ìjọba ìpínlẹ̀ Kwara ń ṣe bẹ̀bẹ̀. Ìdí abájọ nìyí tó wo orí sísan fi ṣe pàtàkì. Kí bẹ̀bẹ̀ lè máa tẹ̀síwájú. Ká lè lẹ́tọ̀ọ́ sáwọn ohun amáyédẹrùn gbogbo. Kárí iṣẹ́ àjẹṣe. Kókó owó wa ó gbèrú ju ti tẹ́lẹ̀ lọ. Kétò ìlera ó múnádóko sí i. Kí ni ó máa tàn bá a ṣe fẹ́? Kómi ó já gaara nílé lóko sí i. Ká gbani síṣẹ́. Káwọn àgbẹ̀ orírànwọ́ ìjọba. Ká lànà tuntun. Ká dá ọ̀dà sí gbogbo títì ọkọ̀. Ìdàgbàsókè ìgbèríko wa. Ìpèsè ọjà ìgbàlódé. Kí àwọn ohun mèremère gbogbo tá ń pòǹgbẹ rẹ̀ nípínlẹ̀ Kwara ò lè tẹ̀ wá lọ́wọ́. Ìjọba ìpínlẹ̀ Kwara ti ṣàgbékalẹ̀ ìgbìmọ̀ tí ó máa ṣàmójútó ètò owó orí ní sísan. Ìyẹn Kwara State Internal Revenue Service. Nípínlẹ̀ Kwara, èrè ń bẹ ń bí. Play your part, pay your tax. This message is from Kwara State Internal Revenue Service.